Ole wa wa, oya ko wa ye wa wa, leta yo, loruko Jesu Christi ti Nazareti, oya ko te wa lowo, leta yo, loruko Jesu, oya ko te wa lowo, Bibeli je ka mo wipe o ni wa niwaju Oluwa ni ekunrere ayo gbe wa, loruko Jesu, nitori pa wa niwaju eyan Olorun alaye, laaro yi, leta yo ojo pipe, Oluwa fi le wa lowo, gbogbo oriko kan to ngbadura fun anu, loruko Jesu, leta yo won orun fi le won lowo, gbogbo enikeni to nbe Olorun fun ikun ati ikeji, loruko Jesu orun e da won lohun Olorun siju anu wo wa nitori anu Olorun siju anu wo wa nitori anu ojo anu re orun ro le wa lori Olu e ro le wa lori ba se se gege bi adura wa lojojumo mo wa gbadura loruko ti baba tomo ti emi mimo laaro yi lori oro justice Olorun mo tun wo le niwaju re laaro yi loruko Jesu ni bi gbogbo si oro na ti takoko laaro orun Olorun oni ma jemu Olorun oro oro eyo soso te ma so ti oro na afi tu ti gbogbo to ta koko to ma fi je hiwon fun araye loruko Jesu ohun na ko jade laaro lati odo eyan Olorun wa latori ite oga ogo wa ohun te ma fo loruko Jesu ti gbogbo ile aye afi metiti ti awon eka eniyan afi gwariri ti asiri ohun ikoko won to ma fi ja si gbangba loruko Jesu laaro ohun na ko fo jade loruko Jesu ohun na ko fo jade awon angeli re yi to ti ran gege bi eniyan lati ran Joseph aloba lowo loruko Jesu Olorun akoko ti to oya ko gba ise won se akoko ti to laaro yi awon angeli to ti ran ni lati ran Joseph aloba lowo awon angeli re ti won ma fi ara hun gege bi eniyan ti iwo Olorun ni ku won lo se ise yen ni ase pe akoko ti to Oluwa ma je kan duro mo Olorun a fe ri won loju ise emu ye ti won soju ise loruko Jesu Christi a fe ri won loju ise emu e ti won soju ise gbogbo alagbara to duro nitori ati gbe igi dina justice loruko Jesu Olorun e ti won subu Oluwa e ti won subu Oluwa ẹ ti wọn ṣubú gbogbo àwọn tó yọ fún ìṣubú alọba gbogbo ẹmí tó yọ fún ìṣubú alọba loruko Jesu laaro yi gbogbo awon ati emi na laaro Olorun ma da won lebi Jesu e da won lebi nitori pe o asa ati ko ni ti pa ti Joseph aloba wi pe gbogbo awon to ba dide si ni idajo oni gbogbo won la ma da lebi Olorun laaro yi gbogbo awon ti won ti n yo nitori isubu aloba ti inu won dun wi pe o ma bo sinu koto ta won gbe Olorun laaro yi nitori pe won na loba to fi ope to fi n damu ologbon Olorun laaro imo won imo won ero won loruko Jesu Oluwajo ti won debi ko jiji imo won ero won ogbon won plan won loruko Jesu Olorun jo ti won debi ko jiji gbogbo igbimo ta lori iranse na loruko Jesu Olorun tu won ka gbogbo ifowosowopo awon eni bi lori baba na Olorun fi ku tu won ka gbogbo ifohun sokan lori baba na bo ti le wu ki gbogbo won lagbara to Olorun je ki ijire to gbe ibinu dani iyi to gbe ara dani Olorun lo fi kọlu won laaro yi loruko Jesu Oluwa e kọlu won laaro yi gbogbo bi ti won farasin si ti won ti n se idajo ibi lori iranse yen loruko Jesu iku ojiji je ko tu won lasiri gbogbo bi ti won farasin si ti won ti n petepero ibi ti won ti n dana iji lori iranse na loruko Jesu laaro iku ojiji orun fi tu won lasiri Oluwa fi ku wo won jade gbogbo eni to wa labe palapala pata to wa n tafa sinu imole Joseph aloba loruko Jesu orun e fi ku wo jade Oluwa fi ku wo jade iwo ta ni ota fa soke to wa yi dogori loruko Jesu ati wo ati odo laaro yi iku ojiji gbe yin me ile lanu gbe yin me ile lanu gbe yin me be ni ori isegun je ti aloba isegun ni ti aloba ninu omi ara won ninu isun ara won ninu egungun ara won ninu eje ara won loruko Jesu o ya ko gba itusile o ya ko gba itusile Joseph aloba Oluwa ba mi wo mo ri yin bo inu gbogbo ẹjọ ọdọ àgùntàn lọ láàárọ yìí láti run orí yín dórí ẹkọnà ẹsẹ yín ó yẹ máa gba àlàáfíà ó yẹ gba àlàáfíà ó yẹ gba àlàáfíà ó yẹ gba àlàáfíà ẹjẹ jésù wò yín sàn nínú omi ara nínú ẹjẹ ara nínú ọgbẹ ọkàn ni ẹjẹ jésù wò yín sàn ó yẹ di alára pípé ó yẹ di alára pípé àìsàn ní jẹ ti yín ìdèyìn dèyìn ọfà ò ní bà yín gbogbo orí kọọkan tó wà lábẹ ohun tó ń ṣe àmì láàárọ lórúkọ jésù ọfà ikú òjijì ò ní bà yín ọfà àìsàn ò ní bà yín ikú òjijì ò ní bà yín.
ni mo ne mo lo yin oniroyin ibanuje abelekun sunkun loruko jesu won ni mo enu ona ile yin gogo oniroyin ibanuje onileta ibanuje abelekun sunkun abolofo sofo loruko jesu won ni mo enu ona yin bi ibanuje sele wu ko kere to ninu osu yi loruko jesu ninu odun yi loruko jesu a o ni nipin ninu e je bi ori abo daju eje jesu se didie jesu oluwa ati olugbalawa amen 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 loruko jesu thank you.